alága kanṣu ní Ìwó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Adelé alága fún ìjọba ìbílẹ̀ Ìwó Ọ̀nàrẹ́bù Moshood Adékúnlé tí àwọn ènìyàn mọ̀ sí Ìrọ̀rùn ló ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ lẹ́yìn ìdájọ́ tí ilé-ẹjọ́ tó ga jùlọ. Nínú ọ̀rọ̀ rẹ̀ ní Ọjọ́rú Wednesday, Adékúnlé fi ìdùnnú rẹ̀ hàn sí gómìnà àti àwọn ènìyàn ìjọba ìbílẹ̀ Ìwó fún àdúrótì àti ìfọwọ́sowọ́pọ̀ wọn nígbà tí ó fi wà ní ipò. Ó wá mú dá wọn lójú pé òun yóò máa tẹ̀ síwájú nínú iṣẹ́ ìdàgbàsókè nígbàkúùgbà tí wọ́n bá pe òun lọ́jọ́ iwájú. Ó ní òun ṣetán láti gbárùkù ti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè àti ìdàgbàsókè ìjọba ìbílẹ̀ Ìwó ní gbogbo ọ̀nà. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti tòní. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Ká fìre pàdé o. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.